Mo tún kí yín káàbọ̀ sórí ètò wa ìtàn àti òwe Yorùbá níbi tí a ti ń pa òwe Yorùbá tá a sì ń sọ ìtàn ní ṣókí. Tòní rèé o, ìrọ́jú la fi ń fi ẹran tọrẹ, kò síbi tí ò dùn lára ẹran. Ìrọ́jú, àrọ́jú fẹ́ràn tọrẹ ni, kò síbi tí ò dùn lára ẹran. Gbogbo wa la mọ̀ tá à ń pè ní ẹran. Bóyá ẹran ilé tàbí ẹran ìgbẹ́, ẹran màlúù, oríṣiríṣi ẹran ló wà. Bí èèyàn bá wá mú ẹran, ó ṣe lọ́bẹ̀ tàbí ó ti ẹ̀ pa, ó bù ní tútù, ó fún wa. Ó yẹ ká mọ̀ rí irú ẹni bẹ́ẹ̀, ká kí, ká yìn, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí ṣé là ń rọ́jú fẹ́ràn tọrẹ o, kò síbi tí ò dùn lára ẹran. Yà, ẹ tí ẹ wo, apá ló fún mi. Bàbá ṣe apá náà máa dùn. Tinú ẹran ló tiẹ̀ fún mi. Owó yìí dúró fún àwa tó jẹ́ wípé nǹkan tí àwọn èèyàn bá ṣe fún wa kì í jọ wá lójú. Ẹ wo ohun tó ṣe, ẹ wo ohun tó fún mi. Ládùúrú ipò tó wà, lóòótọ́ ló wà nípò ńlá, ṣùgbọ́n ó yẹ ká ẹ mọ̀ wípé bórí bá ti tó lórí ti fọ́ olórí o. Bí ipò bá ti tó, bẹ́ẹ̀ ni ohun tá à ń béèrè lọ́wọ́ ẹni tó wà ní ipò náà, bẹ́ẹ̀ ló ṣe tó. Kó tó ṣe nídìí ìyá, kó tó ṣe nídìí bàbá, kó tó ṣe láàrin ọ̀rẹ́, kó tó ṣe fún ara rẹ̀, kó tó ṣe nílé àná, kó tó ṣe ní gbogbo ibi tó tan sí, tó mọ̀ sí, ó sì wá rántí rẹ̀, ó fún ọ ní nǹkan kan, ó wá ní tó fún ọ olókèrè. Àwọn mìíràn àti ẹ̀ máa bá débi wípé irú ẹni bẹ́ẹ̀ wọn á tún máa forúkọ rẹ̀ wẹ́lọ̀ káàkiri, wọn á máa fògùn rẹ̀ wẹ́lọ̀. Kò dáa tó. Ọmọ Yorùbá yìí ṣe bẹ́ẹ̀, ọmọlúàbí kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣèwà wa ní kóòtù òjíire. Ńlá ń rọ́jú fẹ́ràn tọrẹ o, kò síbi tí ò dùn lára ẹran. Ohunkóhun tẹ́nikẹ́ni bá ṣe fún wa, ẹ jẹ́ a mọ rírì rẹ̀, ká dúpẹ́, ká kí wọn, ká yìn wọn, ká pè wọn, ká sì fi ẹ̀mí ìmoore wọn. Yóò dáa fún wa o. Ire o.